Mo kí yín gbogbo ẹ̀yin aráalé, a kú iṣẹ́ látàárọ̀, a kú kí ohun gbogbo kó lè dára. Peter Ọlásùpọ̀ Captain P2 òun lorúkọ tèmi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn kan ló ti ń jà ràìn lẹ́nu bí ọjọ́ mélòó kan sẹ́yìn, pàápàá jùlọ lórí ẹ̀yáwó fún àwọn akẹ́kọ̀ọ́ student loan policy tó ń bẹ ń tà ń sìn. Ogunlọ́gọ̀ àwọn èèyàn ló ń rẹ́rìn-ín, nínú wọn ń dùn wípé ohun tí ààrẹ tuntun ṣe ó dáa lórí ẹ̀. Àwọn èèyàn tiẹ̀ ń pé kí Tinubu máa tẹ̀ wájú, iṣẹ́ rẹ̀ ti ń tẹ́ wa lọ́rùn. Ṣùgbọ́n ó dáa lóòótọ́ kí á láǹfààní láti lọ mọ yáwó kẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe nílẹ̀ òkèrè. Ṣùgbọ́n kinní kan wà ńbẹ̀. Ààrẹ ẹgbẹ́ ASUU Emmanuel Osodeke ló sọ̀rọ̀ láìpẹ́ yìí. Ó ní student loan ní ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ni yóò dá padà relé tí wọ́n ní láǹfààní àti kẹ́kọ̀ọ́. Ààrẹ Tinubu náà sì sọ̀rọ̀ wípé ìgbésẹ̀ tí òun gbé ni láti mú ọ̀kan lára àwọn ìlérí tóun ṣe lásìkò ìpolongo ìbò ṣẹ. Ààrẹ ASUU Emmanuel Osodeke ló ti á ní òfin yóò lẹ́yìn o. Ẹ̀yáwó ọ̀hún ǹjẹ́ wọn ó rí lò gẹ́gẹ́ bó ṣe tó àti bó ṣe yẹ. Orílẹ̀-èdè wa Nàìjíríà níbi tí àwọn bíi 133 million tí wọ́n ti wà nínú ìṣẹ́ òun òṣì, báwo ni ẹ̀yáwó yìí yóò ṣe wá ṣiṣẹ́? Ìjọba àpapọ̀ sọ̀rọ̀, wọ́n ní ẹ̀yáwó náà ó wà fún àwọn akẹ́kọ̀ọ́, àwọn kan tiẹ̀ ní àti ilé ẹ̀kọ́ fásitì aládàáni o àti ti ìjọba o. Ṣùgbọ́n section 23 òfin yìí ó là á yékéyéké pé àwọn akẹ́kọ̀ọ́ láwọn ilé ẹ̀kọ́ tó jẹ́ tìjọba ni wọ́n fẹ́ gbájúmọ́. Bóyá ìyàtọ̀ ti wá dé bá bí àti ìmọ̀, ṣùgbọ́n section 23 ó ti sọ pé àwọn akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ tó jẹ́ tìjọba ni. Òfin yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe ń gbé kalẹ̀ nínú àbá rẹ̀ tí wọ́n kọ́kọ́ gbé yẹ̀wò, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni yóò láǹfààní sí ẹ̀yáwó náà tí wọ́n bá fẹ́ lọ kẹ́kọ̀ọ́. Wọ́n tiẹ̀ láwọn ó gbé báǹkì kan kalẹ̀ ní tí ó jẹ́ Higher Education Nigeria Bank, yàtọ̀ sí àwọn báǹkì tá a ti ní tẹ́lẹ̀. Akọ̀wé àgbà nílé iṣẹ́ ètò ẹ̀kọ́ Andrew David Adejo ó sọ̀rọ̀ ọ̀hún jáde pé a mọ̀ pé àwọn ò ní lo àwọn báǹkì ti tẹ́lẹ̀ tá à ń lò, àwọn ó ṣẹ̀ṣẹ̀ ṣe àgbékalẹ̀ báǹkì tuntun ni. Báǹkì yìí ni yóò mójútó bí a ṣe láǹfààní àti yáwó. Màá mú kíní ìwà lẹ́sẹẹsẹ kájọ gbé yẹ̀wò, káwọn tó wà nígbọnú ìjọba náà lè yẹ̀ wò. Ẹ̀yáwó ìfún ètò ẹ̀kọ́ ni. Ní kété tí akẹ́kọ̀ọ́ tó yáwó tó bá ti wá di pé ó ríṣẹ́ tó sì ń rúùlù tán lẹ́yìn ọdún méjì tó ti bẹ̀rẹ̀ iṣẹ́, yóò mọ̀ sanwó padà. Akọ̀wé àgbà yìí tiẹ̀ sọ̀rọ̀, ó nínú oṣù kẹsàn-án sí oṣù kẹwàá ọdún tá a wà nínú 2023 òun làwọn fẹ́ kí kinní yìí kó bẹ̀rẹ̀ iṣẹ́ ní ṣíṣe. Báǹkì tí wọ́n ó dá kalẹ̀ tí yóò mọ̀ mójútó bí wọ́n ó ṣe mọ̀ yá àwọn akẹ́kọ̀ọ́ lówó kẹ́kọ̀ọ́, Higher Education Nigeria Bank ni orúkọ rẹ̀ ó jẹ́. Fún ìdí pàtàkì, ẹ já wá ṣàgbéyẹ̀wò bá ṣe ya owó náà kálá fẹ́ kẹ́kọ̀ọ́. Ṣé kìí ṣe pé ìjọba ń gbìyànjú pé àwọn náà tún yọ subsidy lára ètò ẹ̀kọ́ bí? Láì tiẹ̀ ní fa wàhálà rárá, láì ní jẹ́ pé àwọn aráàlú yóò sọ̀rọ̀. Torí ọ̀pọ̀lọpọ̀ pàápàá àwọn òbí, àwọn ASUU náà ń sọ̀rọ̀ bí ó ṣeé ṣe kí wọ́n fẹ́ gbówó lé owó táwọn akẹ́kọ̀ọ́ mọ̀ san nígbà tí wọ́n bá ti ní àwọn yá wọn lówó. Ẹ wá já wo bí owó ń ṣe jẹ́. Àwọn wo ni wọ́n láǹfààní láti yá student loan tí ìjọba fẹ́ mọ̀ yá wọn yìí? Ọmọ, ẹ jẹ́ kí n fira mi ṣe bí àkàwé. Ká ní èmi ni mo fẹ́ yá owó kàwé tí mo jẹ́ bí akẹ́kọ̀ọ́. Bàbá àti màmá tó bá bí mi lọ́mọ, wọ́n gbọ́dọ̀ lè pèsè tax clearance páwọn ń sanwó orí déédéé. Tàbí èmi gan tí mo fẹ́ kẹ́kọ̀ọ́ tí mo sì fẹ́ yáwó lọ́dọ̀ ìjọba, tax clearance ìyẹn ò tí ì bá àdènà ó. Ẹni tí ó jàǹfààní ìjọba òun náà yẹ kó náà ti ṣe fún ìjọba. Ṣùgbọ́n ẹlẹ́ẹ̀kejì, akẹ́kọ̀ọ́ tó fẹ́ yáwó yìí tàbí àwọn òbí rẹ̀, bàbá àti màmá rẹ̀, tí wọ́n bá wòye tí wọ́n ń gbà lọ́dún, kò gbọ́dọ̀ ju 500,000 naira lọ. Ẹ̀ ń wò pé owó ń pọ̀ àbí? 500,000 naira kò gbọ́dọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ká wá ní bàbá àti ìyá
tó jẹ́ ọkọ àti ìyàwó tí wọ́n bí ọmọ tó fẹ́ kẹ́kọ̀ọ́ kálé mi ní báyìí tí mo fi ra mi ṣe àkàwé 500,000 naira ẹ jẹ́ á ṣí oṣù méjìlá ní bẹ́ẹ̀ nínú ọdún kan ẹ wá já sọ wípé 50,000 naira ni wọ́n ń gbà lóṣù ó túmọ̀ sí pé 600,000 ni wọ́n á máa gbà lọ́dún pé ọkọ ń gba 25,000 naira lóṣù ìyàwó náà ń gba 25,000 naira lóṣù ìyẹn bàbá àti ìyá nìyẹn o ó jẹ́ 50,000 naira tí wọ́n ń gbà lóṣù tí wọ́n bá papọ̀ ní mọ̀lẹ́bí wọn tó bá ti yí ọdún kan 600,000 ọmọ wọn ò lè láǹfààní láti ya irú owó yìí tó túmọ̀ sí pé wọ́n tún gbọ́dọ̀ sanwó orí o lẹ́lẹ́kejì tí wọ́n bá wá sanwó orí nínú owó tí wọ́n ń gbà yìí 50,000 naira wọn tí wọ́n jọ gbà yìí that means pé 41,000 naira ni wọ́n gbọ́dọ̀ gbà ní gbọ́dọ̀ mọ irú mọ̀lẹ́bí bẹ́ẹ̀ gbọ́dọ̀ mọ gbà wọlé lóṣù ká ní bàbá ń gba 20,000 naira ìyá náà ń gba 20,000 naira ó jẹ́ 40,000 naira ọmọ wọn ò lẹ́tọ̀ọ́ láti gba student loan ṣùgbọ́n minimum wage Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ 30,000 naira ni ibi tó bá ti wá jẹ́ pé 30,000 naira káwá ní minimum wage ni bàbá ń gbà níyà náà ń gbà 60,000 naira ní lóṣù ọmọ wọn ò lè láǹfààní àti gbowó ẹ̀ wọ́n lọ́mọ mẹ̀kúnnù làwọn fẹ́ ṣe fún ọmọ tí àwọn òbí rẹ̀ tí wọ́n wá jẹ́ pé 41,000 naira ni àti bàbá àti ìyá láǹfààní àti gbà lẹ́yìn tí wọ́n bá ti yọ gbogbo owó tó bá yẹ kí wọ́n yọ kó wá jẹ́ pé 41,000 naira ni wọ́n ń gbà lóṣù ẹni tó bá ń gba less than minimum wage kò ní sanwó orí ṣẹ́ ìgbàgbé tó bá wá jẹ́ wípé minimum wage ni wọ́n ń gbà 30,000 naira ni wọ́n á sanwó orí àwọn tá a sì fẹ́ fún lówó mẹ̀kúnnù tí ò ní lè sanwó orí ní báyìí torí 20,000 naira ni bàbá ó gbà lóṣù ìyá náà ó gba 20,000 naira lóṣù tó jẹ́ 40,000 naira wọn ò ní sanwó orí ibo ni wọ́n ti rí tax clearance ẹ já bọ́ sí kẹta lórí ọ̀rọ̀ òfin yìí wọ́n ní ẹni tí ò bá gbà tó 50,000 naira lóṣù ni wọ́n lè fún nírú owó bẹ́ẹ̀ báyìí ẹ wà nílò òṣìṣẹ́ ìjọba tó wà ní level 12 level 12 lẹ́nu iṣẹ́ ìjọba ti ń tó ipò director ó ti dé ipò director tàbí agbẹjọ́rò lọ́yà tó ti wà lẹ́nu iṣẹ́ òfin odidi ọdún 10 ló lè ṣonídùúró guarantor fún ọmọ tó fẹ́ yáwó kàwé lọ́dọ̀ ìjọba ǹjẹ́ ẹni tó ń gba 20,000 naira lóṣù tí ìyá rẹ̀ náà ń gba 20,000 naira lóṣù ǹjẹ́ wọ́n lè mọ òṣìṣẹ́ ìjọba tó wà ní level 12 rí bí ẹ̀já mú bẹ́ẹ̀ káwá ní àbí agbẹjọ́rò lọ́yà tó ti wà lẹ́nu iṣẹ́ fún dídí ọdún 10 ṣé level 12 officer lẹ́nu iṣẹ́ ìjọba gan lè fẹ́ fiṣẹ́ rẹ̀ ṣeré pé òun ó ṣonídùúró fún ọmọ kan lọ́wọ́ ìgan tí ẹ kàn fẹ́ yáwó gan lásán ǹjẹ́ wọ́n á fẹ́ ṣe é ǹjẹ́ wọ́n tiẹ̀ mọ̀ wọ́n ra wọn rí ẹni tí ò bá wá ní ọgbọ́n wo ló fẹ́ ta sí dàrẹ́tọ̀ wo ni yóò rísíkì iṣẹ́ tó ti ń ṣe látọdún ìwá èyí tó wá burú jà ń bẹ̀ ni pé èló gan ni wọ́n á yá irú akẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ẹ mọ́ sì gbàgbé pé bó bá ti ṣe gbogbo ètò tí wọ́n yá lówó tó kàwé tán tó gboyè tó lọ sìnrú ìlú yóò wá bẹ̀rẹ̀ sí ní sanwó padà lẹ́yìn ọdún 2 tó bá ti sìnrú ìlú ọmọ míì ti wà nílé fódìdí ọdún 5 ọdún 10 tó ti kẹ́kọ̀ọ́ gboyè tó sì jẹ́ pé títí di àsìkò tá a wà yìí kò tí ì ríṣẹ́ báwo ni yóò ṣe sanwó padà ọ̀nà wo ni ó gbà sanwó padà èmi wá ń wòye ọ̀rọ̀ kan o ogunlọ́gọ̀ àwọn akẹ́kọ̀ọ́ táwọn òbí wọn ò wá láǹfààní àti sanwó owó yìí ọmọ náà tó kẹ́kọ̀ọ́ tán tí ò wá ríṣẹ́ tí ó sì sanwó padà ṣé kò ní bẹ̀rẹ̀ sí ní bínú òdì ṣé kò ní bẹ̀rẹ̀ sí ní gbéná wojú àwùjọ ṣé kò ní di adàlúrú lẹ́yìn ọ̀rẹ̀yìn gbogbo ọ̀nà ni ó fẹ́ fi wá owó pé ìjọba yá mi lówó mo fẹ́ dówó padà èyí iṣẹ́ ni ò sì rí ṣe yìí ṣé kò wá ní di ọmọ ọ̀tá sílùú èyí tó wá tún pọ̀ ńbẹ̀ ni pé àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní wòye nígbà tí ìjọba bá ti ní àṣẹ bá ń yá yín lówó kàwé ṣòwò ilé ẹ̀kọ́ ò ní gbówó lérí òbí àtolùkọ́ PTA
àwọn tẹ̀ wá rawọ́ ẹ̀bẹ̀ síjọba àpapọ̀ pé ẹ ṣe buwọ́lù àwa ò bínú o, ṣùgbọ́n ṣé kì í ṣe ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti jẹ́ kí owó ilé ẹ̀kọ́ kó tún ga sí i. Ní báyìí tó wá jẹ́ pé àwọn tí òbí wọn ò lè ní ju 500,000 naira lọ lọ́dún nìkan ló láǹfààní sí i. Ṣá wa lè sọ pé òfin yìí ó dáa tó àbí kò dáa tó? Kí lèrò tiyín lórí ibi tí nǹkan dé dúró yìí? Ǹjẹ́ mẹ̀kúnnù gan-an, ẹni tó ń gba 500,000 naira lọ́dún tó jẹ́ pé ló ń gbà lọ́dún tí owó rẹ̀ wọ 50,000 naira lóṣù, ṣá lè sọ pé yẹn gan yìí ṣe mẹ̀kúnnù? Yóò jẹun, yóò repo, yóò wọkọ̀ lọ bí iṣẹ́, òun náà yóò tún láwọn ọmọ tí ó bọ́, ìlú ló fẹ́ kù. Kí ni ìwòye ẹ̀yin aráàlú lórí òfin tí ìjọba ṣẹ̀ṣẹ̀ ń gbé kalẹ̀ yìí lórí student loan tó ń bẹ níta? Torí ogunlọ́gọ̀ ni wọ́n ti ń rẹ́rìn-ín, inú wọn ń dùn pé student loan ti dé, àwọn náà mọ láǹfààní sí bí wọ́n ṣe ń ya lókè òkun. Ṣérú rẹ̀ òun làwa ṣe bí? Ẹ lọ sí comment section kí ẹ fi àwílé yín ṣọwọ́ lápá abẹ. Peter Ọlásùpọ̀ lórúkọ tèmi lẹ́ẹ̀kan sí. Ẹ ṣé.